ìlú yìí kẹ́ pàdé mi lọ́rọ̀ kùtù ọ̀la ẹ pàjà ẹnikẹ́ni ò gbọ́dọ̀ nájà ọ̀rọ̀ fẹ́ sọ́kò. ọ̀rẹ́ mi àjà ṣọ̀rọ̀ ìwúrẹ́ ò fún mi màmá gbà ó. ọ̀rẹ́ mi àjà ṣọ̀rọ̀ aṣọ fún mi màmá gbà ó. láti wá pẹ̀lú èyí sí bá ọmọ yóò mọ̀ pa mí. àtàrí àjà oníwo láwàá lọ síbẹ̀ ní báyìí ó. gbèdé yẹn ti kẹ oríṣiríṣi ara lára lágẹmọ. pé aago ọkọ mi mọ́ láíláíláí ó níyàwó ńlé ó ti níyàwó má pe aago ẹ̀ mọ́. ó ní ìlànà ẹlẹ́sẹ̀ òsì ló fi yàtọ̀ pẹ́pẹ́ yẹ aláìní kan ṣe gbogbo ní. wọ́n ní màdàmú yàwó ẹ̀dùn àbọ̀gá ẹ̀ ti yàwó go see sign wọlé lọ ọ̀pá wèrè màdàmú ẹgbẹ́ lọ́ọ́ dàrú. mẹ́tàlá ò ní bẹ́ẹ̀ kò lè sọ bẹ́ẹ̀. kò mọ kíní kan o tí eégún bá ń lé mi tí mo bá ń sá tí eégún bá ń lé mi tí mo bá ń ìyàwó ló ń bà náà fi di pé wọ́n ní ọkọ̀ ìyàdá sí mi. mi ṣe nǹkan burúkú kan sínú mi kí n tó kún mi. Fàyọ̀lá ṣé wọ́n ní wọ́n dájú ní àbẹ́ mi ó dẹ̀ bá mi ronú take it easy now. irọ́ lọ́kọ́ ní kíni ẹ̀wọ̀ bẹ́ẹ̀ni ká bá sẹ́pẹ̀ fún yín ẹ̀wọ̀ ẹ̀fẹ̀ yẹn tó kúrú iná tètè jáyàn olórí burúkú ara yín bàjẹ́ àti gbogbo ẹgbẹ́ yín jẹ́ kiri dìsáìdì lẹ́rù kiri àtẹ̀jọ́fẹ́ àti dìsáìdì kiri. Olódùmarè aláṣẹ láyé àtọ̀run ìbà àwọn tó kólé ayé lé lọ́wọ́ ìbà ìyá mi ò ẹ̀yà mọ́ lọ́wọ́. Ẹlẹ́yẹ ṣọdún ẹ̀yẹ ò ẹlẹ́yẹ. Ìbà ó moríbà ó. Ìbà yá mi tí mo pè tó já abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Obìnrin kúkúrú rẹ̀gírẹ̀gí èyí tí lọ nígbà ọjà abátú ẹkún ayé ìbà o. Kí ẹ lọ ire o kí ẹ bọ̀ ire. alájọ̀dún ire kí ẹ bọ̀ ire. Ọdún pé ọdún jọ o kí ẹ bọ̀ ire yá mi o. alájọ̀dún ire kí ẹ bọ̀ ire. Ọdún pèlè ẹlẹ́yẹ kí ẹ bọ̀ ire. Ajá sùn ọ̀sẹ̀ yín o àgbò sùn wọn tìrọ̀rọ̀ ọ̀kìlẹ̀ lọ́jà ẹyẹ kí ẹ bọ̀ ire. Kí ẹ lọ́rẹ́ o kí ẹ bọ̀ ire. Ibi àwọn ọgbọ́n o. Olókìkí òdo ọ̀pọ̀jọ́ ìlàjì alákọ̀ọ́kọ́ ìgbẹ́ àtàgbà torí àti bẹ́ẹ̀ wọ́n mọ̀ méjì sí wọ́n mọ̀
wọ́n bá mo ṣe ìlú kọ́ olúwa ni wọ́n mọ́ àdéhùn kábíyèsí wọ́n mọ́ ọba gbajẹ. Ọbẹ̀ ayé ta ló lè ṣe dùn ta ló lè rí orí ó máa fi ayé tí ó yẹ nìkan. Iyì láyé yí ibi tó yí lọ kò sẹ́ni tó yé ibi tó yí lọ kò sẹ́ni tó yé. ọgbọ́n kan tó ṣe sára lé rẹ̀. Kí ló dé tẹ̀yìn yẹn mọ̀ sí báyìí náà? Aṣọ ọmọ ìwé ìwà láti mo ti ṣe lórí iṣẹ́ tí mo gún yìí ni. Iṣẹ́ wo? Àwọn ọ̀gbọ́dọ̀ sọ̀rọ̀ tí ẹ máa ń gùn. Iṣẹ́ wo ni wọ́n náà gbọ́dọ̀ sọ? Ó ti bàjẹ́ nísìn. Olúwa rẹ̀ ó tún wọnú gbó lọ láti lọ jáwọn nǹkan kan ni. Wọ́n tó bá wẹ̀ kọ́ wọnú gbóru mọ̀lẹ̀ kó kán èmi. Jọ nǹkan tí mo dìídì wàá béèrè lọ́wọ́ rẹ̀ gangan ni pé etí mi ti kún ní gbòòrò torí nǹkan tó ṣẹlẹ̀ sí Adunni. Wọ́n ní àwọn kan wọ́n fi tipátipá bá lò. Ọmọ dàrá rẹ̀ láàmú sí bọ́rọ̀ Adunni lọ fẹ́ sọ. Ọ̀rọ̀ tí ò sun ọjọ́ kẹta náà ní tàn kò yé ọ. Ṣé bẹ́rẹ̀ Adunni ni gbégbé yẹn létí gbà ọlọ́ntọ́ Adunni gan mọ̀ pé wọ́n ti jalè kan. Abisogun oúnjẹ rẹ ti jẹ. Ọ̀rọ̀ tó dákọ wá lọ tán. Ṣé rẹ̀ wo ni jẹ́? Bẹ́ẹ̀ ni nítorí o ti da ìrùpẹ̀ sínú ayọ̀ wa. Ọmọ sẹ wọn lé wọn. Olórí burúkú làwọn ọkùnrin ìlú yìí o. Kí ló rí ṣẹlẹ̀? Àwọn ọmọ bá ṣe fọyà lẹ́nu. Àwọn fọ ẹnu tó yẹ jẹ. Sórí ẹ̀gbọ́n ọmọ yìí. Sórí bó ṣe ń wo yìí, nǹkan bà ni o. Nǹkan bà òun gangan fúnra ẹ o. Ọba gbogbo ìdílé wọn gidi ni o. Sórí kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ àwọn méje ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn. Ṣé wọ́n rí wọn? Àwọn méje rí àbí wà mílẹ́gbẹ̀ẹ́. Àwọn ògbójú ọdẹ ló gbọ́ mọ́lẹ̀. Àwọn méje wọ́n kàn wọ́n ra yọ. Wọ́n máa mú aṣọ rẹ̀ báyìí. Wọ́n ti lọ ọrùn ẹ̀. Wọ́n ti lọ rẹ̀ báyìí. Wọ́n kàn dàdúbúlẹ̀ ní wì. Àlọ́ wọn dàdúbúlẹ̀. Bí sórí ẹnìkan ní mú itan rẹ̀ báyìí. Ẹnìkan jí mú itan rẹ̀ báyìí. Láìsẹ̀ tán ọ̀yà. Àwọn kan mú apá rẹ̀ báyìí. Àwọn kan máa ẹnìkan kan rọ́ọ̀lù ni. Ìgbàyà. Sórí ìyẹn bá bẹ̀rẹ̀ sí wẹ̀kún lọ ní wẹ̀kún lọ ní wẹ̀mí lọ ní wẹ̀mí lọ tó wẹ̀ tán tó wẹ̀ débi kan báyìí ó kó bẹ́ẹ̀ ni kejì náà tó. Ní yóò bá tó bẹ̀rẹ̀ ibi tó bẹ̀rẹ̀ àgbà táwọn ẹ̀ tó já.
Abisogun ọ̀rọ̀ tó sọ yóò dà nǹkan tẹ́mi tiẹ̀ wò ni pé irú eléyìí náà tó jábúrò rẹ̀ ọ̀sán ti rí nǹkan nísìn nítorí yẹ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ gbowó kẹ́ ẹ fi. ní nǹkan tó yẹ kẹ́ ẹ níyì tó yẹ kẹ́ ẹ níyì nígbà táwa ti lé yín kiri kẹ́ ẹ fà wá kẹ́ ẹ fà wá sọkọ kí gbogbo ẹ̀ kó dùn kó dán kẹ́ ẹ tó wá gba ìyẹ kẹ́ ẹ gba yìí nínú ìdílé yín sọmọ pé nísìn bí wọn fẹ́ fi wọn tọrọ wọn ò ní gbà wọn lọ́wọ́. wọn ò ní gbà ṣá àwọn tó jẹ́ pé nǹkan tó yẹ kán ṣe kán gbowó wọn ṣe lọ́fẹ̀ẹ́ ní kò sọ̀fẹ́ ló bá dé. ibi tó tó yẹ kán níyì ẹ̀tẹ́ ló bá dé. wo bí jẹ́ ẹran ẹsẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ ibi tiẹ̀ wo pé irú òun nísìn nígbà tó jẹ́ pé ẹ̀gbọ́n rẹ̀ ti ṣẹ̀ṣẹ̀ gbé bóyá kémi tiẹ̀ mọ tẹ̀lé okó náà mọ tún sí ẹsẹ̀ gbé bẹ́gbọ́n rẹ̀ ṣẹ̀ṣẹ̀. mọ̀ sí bẹ́ẹ̀ mọ̀ sí bẹ́ẹ̀ òun gan olè mọ̀ sí ilé mọ̀ irọ́ ni ti já gan di rẹ̀ ilé ikẹ̀. fẹ́ràn jẹ́ wá sọ ti já gan di wọ́n ń pè ọ́ ságàrán dì ní ọ́. wọ́n ti yá. ọ̀tàlá ọdún. Ọlọ́run jẹ fún yín o Ọlọ́run jẹ fún yín o ẹ wo nǹkan tó ju yín máa rí èmi àti yín ni bẹ́ẹ̀ ni nínú ìlú yìí. Ọlọ́run adájọ́ ayé Ọlọ́run tí ó dà ó ní ọlọ́run. Adunni pín kárí ilé tó bá ní ó sì máa wọlé. Ọlọ́run ló ní kí n. wọ́n ẹ pín lọ́dọ̀ wa àwa náà fẹ́ jẹ́ bẹ́ẹ̀. wo bí ẹni tí mò ń bẹ̀ kiri tẹ́lẹ̀ Ọlọ́run lédùn àti ọyọ mi ló ní kí n mọ̀ gbé wọn lé tí n bá yẹ pé mo ti lọ fowó gidi fẹ́ o bẹ́ẹ̀ mi náà ṣe kanlẹ̀kùn tí gbogbo ẹ̀ ó jà nù. yóò ti já dànù. Àrẹ̀mọ o sórí nígbà tí Àrẹ̀mọ tó kọ́kọ́ kó rà tó kọ́kọ́ sanwó lé wọn ó sanwó gidi gan ni kábíyèsí náà sanwó gangan ni tó bó ṣe dénú lé tó tẹ́ ilé báyìí tó wọ pé kó wọ́n lù báyìí wù àìbáyìí ó rí i pé gbogbo kò sí lẹ́kùn gbalasa lọ́nà lúwa nù. àtiwájú ilé àtẹ̀yìn kùlé kò sí lẹ́kùn kankan. títí gbalasa lọ́nà lúwa. Musa ti rò pé tó wá jẹ́ ọ̀rẹ́ wa tó wá jẹ́ pé wọ́n lọ wá gbé sílé kí la máa sọ báyìí. ìmọ̀ sọkọ ni pé gbogbo ìyá tí mo ti jẹ látijọ́ yìí ọkọ̀ ìjà sásẹ̀. èmi ò sí mẹ́kún sún ilé bẹ́ẹ̀ sùn. sórí ọ̀dẹ́kùn rẹ̀ sùn. amọ̀nàmẹ́ni fún ọ̀rẹ́ má lọ ọ̀dọ̀ ìdílé wọn o àti kẹ́ àtọ́ ọmọ kókó náà ti máa ń já kíní wọn. ọmọ kókó ni olórí ibùkún. ṣé pé kẹran má jẹ lílo. àbí kẹran kó lè jẹ. Bàbá mi, bàbá Adunni, ọmọ bá ń sọ̀rọ̀ ẹ̀rọ dànù, ẹ̀dá mi ló ẹ̀dá pọ̀, ẹ̀pẹ̀lẹ́. Mo ní ẹgbẹ́ apá rẹ̀ mọ́ ká jẹ́wọ́ fún un bí wọ́n ti sọ ọ́ dàgòlò wọ́n ti sọ ọ́ di garawa àwọn ìyá rẹ̀ ní rẹ́. Bàbá mi èmi náà ní mò ń pọ́pọ́ ìyá mi ní ọgbà ó. Ààrẹ mọ́ tó pé oníṣọ́ wa dìbí ìyá rẹ̀ tó pọ̀rọ̀ ní dìbí lọ́wọ́ ṣé dìbí ní báyìí. Bàbá mi, ẹ máa ń kọ́, ẹ máa lọ lọ, bàbá mi. Bàbá mi ni, mo dáná gbà mí. Bàbá Adunni, ayé mi ti bàjẹ́, mo ti dáná. Gbà mí. Bàbá Adunni, ayé mi ti bàjẹ́.
ìyàwó ẹ̀mí bínú òtútù ni òtútù mo wá ní iṣẹ́ ayáná díẹ̀ ẹ̀mí bínú. Ọ̀yá gbójú sókè jò. Mo bínú ìyàwó. Arábìnrin níbo ló wá ń lọ níbo ló ti ń bọ̀. Ibi tí mò ń lọ àti ibi tí mo ti ń bọ̀ ibi tó kù sí náà nù. Àti pé kí ló ń wá ká gan-an. Ó ní mo wá bí mo ṣe wà ẹ́. Ikú. Bẹ́ẹ̀ ni torí ikú yájú ẹ̀sìn bẹ́ẹ̀ ṣe wò mí mo ti ṣẹ̀sìn ayé mo ti ṣẹ̀sìn ayé ikú ni mo wá. Bẹ́ẹ̀ ni. Ikú kíkú kan ò ní pa ọ́. Ṣé o ti gbọ́? Ọ̀yá arábìnrin ọ̀yá dìde kó tẹ̀lé mi báyìí. Ọ̀yá dìde tẹ̀lé mi dìde ọ̀yá. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o máa rọra o. Gbogbo àlàyé rẹ̀ ló yé mi yékéyéké. Ibi ọ̀sọ̀rọ̀ dé àti ibi bẹ́ẹ̀ sọ́mọ ó yé mi. Ibi wọ́n pọ̀ wà ibẹ̀ náà níbi wọ́n gbọ̀ wà. Wọ́n fọkàn rẹ balẹ̀. Má ronú kankan o. Ìrònú ọ̀dà kankan o. Bí ìrònú bá ti pẹ̀ lápọ̀jù àìsàn ní fà ó sì máa ń gé ẹ̀mí èèyàn kúrú ni. O ti gbọ́ wọlé kọ́ lọ gbé oúnjẹ. Mo ti wé oúnjẹ dì ọ́. Dìde. Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́. Orí adé ò ní sùta kábíyèsí o elédùn ọmọ màdúpẹ́ pé èmi yóò dìyà ọba jáde ní ròdò èmi náà ẹ̀yin ẹrú mọlẹ̀ mo dúpẹ́ o ẹ ṣeun o orí mi rèé o ikú. Ẹ kú pé o ìpè á pẹ́. Wọ́n wí bẹ́ẹ̀ nígbà wáṣẹ̀. Kánnakánná abìyẹ́fò tìfà. Tìfà yá ní ọlọ́bàlọ́gbé. Aláṣẹ ayé tá a fi ń pòǹgbẹ rẹ̀ látijọ́ yìí rèé o gbogbo ẹlẹ́yẹ. Adunni dé olórí ẹyẹ o, olórí ẹyẹ bàgẹ̀bàgẹ̀ ẹyẹ máa dé. Adunni dé olórí ẹyẹ o, olórí ẹyẹ bàgẹ̀bàgẹ̀ ẹyẹ máa dé.
sẹ́nu kọ́dọ̀rọ̀ dínà láwẹ̀. ọmọ bá a bá rí gbá orí ṣe bá ọ̀dọ̀ bẹ̀mú olúfọ́mù bàbá rẹ̀ jẹ́ sùwà rẹ́bọ̀sà. ènìyàn tó mú bàbá rẹ̀ lájẹ́ onírọ́nú. ìgbà orí ni bàbá tó bí ọlọ́mọ hàn fi mú mi. ẹ̀jẹ̀ èèyàn ni wọ́n fi ṣe bẹ́ẹ̀ láre. egungun èèyàn ni wọ́n fi tẹ̀pa òṣèré. ọ̀rọ̀ ló mọ níyàmọ̀ jàdá mọ́lẹ́kọ́lẹ́ mo jẹ́ lání funfun mo rí òwò rẹ̀ bá lùwẹ̀ láàjì. mọ̀lúfà ẹ̀dí ọ̀rọ̀ lùmọ̀ kìnkìn náà gbádùn ọmọ iná gorókè owó yọdẹ òrùn gorókè yọ bàbà. oṣù pẹ́tọ́ gorókè lóyò jẹ́lẹ́ onífọ̀n mọ̀lúfà ẹ̀dí ọ̀rọ̀ lùmọ̀ kìnkìn náà gbádùn lé nífọ̀n. Adunni jẹ́ olórí ẹyẹ o olórí ẹyẹ bàgẹ̀bàgẹ̀ ẹyẹ ńlá dé. Adunni jẹ́ olórí ẹyẹ o olórí ẹyẹ bàgẹ̀bàgẹ̀ ẹyẹ ńlá dé. Adunni dé o olórí ẹyẹ dé. Adunni dé o kálámọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Adunni dé o kálámọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Adunni dé o kálámọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Adunni dé o ìyá mi ò sálá sóló. Adunni dé o yèyé mi ò sóló sálá. Adunni dé o ọmọ ọlọ́mọ pé kó yọ̀wọ́. Adunni dé o ìyá mi ò jìjì fì í. Adunni dé o arógbá aṣọ náà balẹ̀. Adunni dé o ẹ̀yin ló ní bò sí òru. Adunni dé o kálámọ̀ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Adunni dé o kálámọ̀ kìlọ̀ fọ́mọ rẹ̀. Adunni dé o kálámọ̀ kìlọ̀ fọ́mọ rẹ̀. Adunni dé o. Adunni Adunni kí ló dé tó ń ṣomi lójú kí ti ré tí o jẹ́ ń jáde lójú rẹ kí ló ń rò. ìyá mi ayé bínú kan wọ́n da kan sínú omi ayé bínú iyọ̀ wọ́n dayọ̀ sẹ́pẹ̀ ń ṣe níbi kí n gbẹ̀san lára àwọn tó sọ ọjọ́ ẹ̀yẹ mi dọjọ́ ẹkún. Adunni èmi náà ti ń retí ọjọ́ tí ó wáyé mo fẹ́ kó gba ẹ̀san ó sì gbà á. lọ́nà wo ni wọ́n á gba gbẹ̀san mo ní ti gbẹ̀san. Adunni ọ màmá yìí ara rẹ. Adunni ó ti dádé ayé èṣù ọ̀dàrà ti di ọládé ayé ó sì ti do lórí ayé pátápátá gbogbo àwọn tí wọ́n kó agbára ayé lé lọ́wọ́ ó ti do lórí wọn. àgbọ̀ ìlà oòrùn ìwọ̀ oòrùn àríwá àti gúúsù nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé ó ti do lórí wọn o. Kábíyèsí o. ẹ̀yin Adunni dé kọ́nàkọ́nà tójú ló ń dún bẹ́ẹ̀ yẹn lẹ́yìn. ẹ̀rọ náà dìjà fò tìfà ìfàjára ajáká ní kọ́nàkọ́nà ń ké. ẹ̀mí Adunni mo ti wá dàsá ńlá tí fò lágbàlagbà kárí ayé. mo ti tọ̀ ọ́ lágbàlagbà kárí ayé.
láti fò láńgbàláńgbà kárí ayé. Mo ti dàsá láti fò láńgbàláńgbà kárí. Bí mo bá wá fò láńgbàláńgbà kárí ayé, èmi Àdùnní máa ráàrin ayé. Bí mo bá wá fò láńgbàláńgbà kárí ayé, èmi Àdùnní máa ráàrin ìlú. Èmi Àdùnní, bí mo bá wá fò láńgbàláńgbà kárí ayé, máa rí fún ọmọ ènìyàn. ìyàwó rẹ̀. ìyàwó ta ìyàwó rẹ̀. ìyàwó mi. wèrè wọn ló pa níyàwó. èmi wèrè á nìyẹn o. kẹ́mi ọjọ́. ọdún ti bá ọdún ti bá. eléwo ní kànlẹ̀ kò ti ń pariwo kọ́ mi àbí mi mò ń gbàgbọ́ ya ni. ẹ ṣe òfò ni o olórí ibú ni ni ẹ mú ya yín sí ẹ òyìn olórí gbogbo ọmọ yìí ọmọ àbí ìpàbẹ òfò lẹ́sìn ẹ̀yin ọmọ ládàá. Tinú ọlá Àníkẹ́. Ẹ gbà mí o. lójú síbí kan wọ̀ mí. dákun má jẹ wọ ẹ gbà mí o. gbà mí o. mo wá pa ọ́ ni. kí ni mo ṣe fún ọ tó fi wọ́n pé ọjọ́ ayọ̀ ni ọjọ́ ẹkún ló yẹ kó jẹ́. Àníkẹ́ lórúkẹjọ wà arábìnrin mọ́tò kún sí ara rẹ léṣe sí mi lọ́rùn o wọ́n fi ẹkún sí ara rẹ léṣe sí mi lọ́rùn kí ló dé kí ló tún ṣẹlẹ̀ sí òsì. alẹ́ mi ọ̀rọ̀ ọ̀pá ẹ̀rọ ọmọ bíi wáyé náà ní o àbí wò la fẹ́ ṣe yí dá.
Àníkẹ́ gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn sọ mo ti ní ọmọ fetí sí o èyí tèmi bá sọ òun yẹn kó lè gbá ọ sì mọ̀ pé mi náà ń gbìyànjú mo tó tọmọkùnrin o àbí bẹ́ẹ̀ kọ́ ni wàá gbọ́ gbogbo tó bá wà fẹ́ mọ́ tó sọ yóò dọ̀la nígbà lè bá máa mọ̀ sọ. baálé mi kò dáràn o ní tí mo fẹ́ bá yín sọ mo fẹ́ fẹ́yàwó mi ìlé mi tí ó lè yọ wá kó ní ìṣòro yìí láwọn àgbà bọ̀ wọ́n lórí ọmọ nípa ọmọ wáyé ẹ fẹ́yàwó mi ìlé mi ní. orí ọmọ nípa ọmọ wáyé ẹ fọ́ bẹ́ẹ̀ lé o. ẹ mọ́ mi ní ìlé mi. ẹ máa rẹ dà ẹ ló mú sí. lọ́jọ́ wọn lọ ìwé rẹ̀ ilé o lọ́jọ́ wọn lọ ìwà rẹ̀ fa o àbí ń bá láàrùn gbà ọ̀jẹ̀ òrìṣà ìfẹ́ àrùn kẹ̀kẹ́ o. Balẹ̀ kò lè ti múra tán. Èmi ti ṣe tán mo ti sọ fún ìyáálé rí náà ipò dọ̀rùn kí n tó dé. Ojú ń ro mí. Wọ́n jẹjú rọ Oyún lọ ń lọ. bí ojú ṣe ròyìn nù èmi tí ń lọ náà ojú ọmọ rẹ̀ mi náà lọ ṣùgbọ́n mo mọ forí tì. Mo sì ti sọ fún ìyáálé rẹ̀ náà mo ní odi ọ̀run kí n tó dé wá gbọ́ o ẹ má jẹ gbọ́ ohun kàtí má dé o. Láàrin mi àti ìyá wa elédùn òdì jẹ. mo tẹ̀lé èmi náà ti ẹ̀jẹ̀ rí yín náà mo mọ̀ pé bí ìtìyà sọmọ náà lẹ́jọ́ ń ṣe kankan ní wọn kọ́ mi lóminú lórí ọ̀rọ̀ rẹ ni o owó náà wo orúkọ ọdún sórí yìí ni. lẹ́yìn náà mo ṣe é sínú. wàdà àwọn ọmọge oníṣòkòtò pélébépélébé wọn bẹ ń gbòòrò. lẹ́yìn náà bá ti fojú mi. nígbà olúwẹ̀ bá wà lọ tán káwọn yóò fẹ́ gbalẹ̀ olúwẹ̀ lọ kọ́ tó bá tún irun dì nígbà bá gun bí ọ̀tún láti ń wòde ìní ọtí kọ́ dé mi èmi lọ. ẹ mọ̀ pé ẹnìkan ìgbàkàtà lọ́wọ́ àkìtì ẹnìkan ìgbàlẹ̀ bàbá wọn lọ́wọ́ ilẹ̀ ló ń gbọ́. ó tún kó bá mi jẹ́ tètè mọ́ lọ. bọ́lẹ̀ mi ẹ má wojú òbí mi o ẹ má fojú mi ọ̀nà o. Adunni o. ìyá mi. bó o ní ìyá Adunni. dáadáa ni ìyá wa èmi ti múra tán o mo ti ń re ọjà. ó dà ajé ó wà lágbára Ọlọ́run ó tà wọ́n pẹ́ o wọ́n fojú wa ọ̀nà o. ṣùgbọ́n ìyá mi ìyá Àjọkẹ́ ní ṣàlàyé fún mi ní ìsìn tí mo gbálẹ̀ níta pé ọ̀la ní ọjà Elétìkó tí ẹ sì mọ̀ pé tòsí Abóńdẹ náà mo ṣe wò pé bóyá bí n bá nájà Adó Elétìkó tán o kí n kúkú wábi sùn sí kí n fi máa lọ sí Abóńdẹ lọ́la ẹ sì mọ̀ bá sì dọ̀la kí n lè mọ̀ dárí bọ̀ nílé. àmọ́ fojú wọ náà ìgbóhùn wálé wá kò lé náà láàfin àtọmọ mi nìkan lẹ̀ ń lé. ẹ má bínú ìyá mi. ẹ lọ́kàn má fojú wọ náà o. àwọn ò lè fojú yín. Adunni bóòlù tó sọ̀kalẹ̀ ní àbókìyà rẹ̀. ìgbà méjì ló ń bá mi ṣe ìyá wa mo ti rò ká o torí bó bá ti fẹ́ mọ kí àbí tó fẹ́ mọ sàárò mi ẹ lè bá ń fún un. èmi ló sọ̀yìn fún gbogbo ọmọ wa láti lè yín dákun kọ́lé ọ̀nà tá a mọ̀ fojú wọ ọ̀nà wọ́n fojú wọ ọ̀nà o ẹ̀yà tí ó wà bá wa mú un bọ̀. alálọ̀mọ́ ó dà wá ó dà alálọ̀mọ́ ó dà ó dà ní ó dà o. tó àtẹ̀lé rẹ̀ lọ ní àdéhùn ni aláwo mọ́ ọ̀yà ara bọ́bí wa jẹ̀ka só jẹ̀ka Adunni mi Adunni àdé olówó orí tèmi. ọwọ́ yìí fá o ọwọ́ yìí fá bàbá ọwọ́ yìí fá o ọwọ́ yìí fá. ọwọ́ yìí fẹ́ máa bẹ dákun ẹ gbà mí lọ́wọ́ ọmọ yìí o ẹ dákun ẹ gbà mí o ẹ gbà mí o ẹ dákun ẹ bá ń wò ó àtàrọ̀ ti ṣe kéré o kódà kò panu mọ́ bà látàrọ̀ ni o kò sí ìyá rẹ̀ lé ẹ bá wojú rẹ̀ dákun. orí ń fẹ́ kúkọ̀ mẹ́dùnso orí ń fẹ́ kúkọ̀ mẹ́dùnso orí ń fẹ́ kúkọ̀ mẹ́dùnso sìgìdì mọ́ lọ sódò mọ́ lọ wẹ̀ sìgìdì mọ́ lọ sódò mọ́ lọ wẹ̀ sìgìdì mọ́ lọ sódò mọ́ lọ wẹ̀ arabuya ti gbẹ́gi òkìtà dùbúlẹ̀ kú okùn rẹ̀ àgbè nígbàgbé dìde sínú ẹkú. àtàrọ̀ ní sàkéyì ìgbà ọjọ́mọ́ lọ́tí gírì mú lẹ́nu ọgbẹ́ bọ̀. sọ ọ̀yà tí ẹ̀ sọ fẹ́ gbọ́ sórí ti ń ṣe ọmọ yìí kì í ṣe ẹkún lásán o. gírì ló gbọ́ owó yìí fá. gírì kọ́ ìtí ń sọmọ yìí yàtọ̀ sí gírì o ìyá rẹ̀ ń kọ́. ìyá rẹ̀ rájò. ìyá rẹ̀ rájò. ìyá rẹ̀ rájò.
ẹkún lásán tó ní síbi ọ̀nà kan ṣoṣo táwọn àgbà báyìí tó fi lè sinmi ẹkún bẹ́sùrò òfin ní sẹ́yìn ní bàbá ọwọ́ àlọ́ rẹ̀ wá ìjọba ọ̀já tí ìyá rẹ̀ fi ń tàn án. yóò pariwo ọ̀já àlọ́jà tí ìyá rẹ̀ fi ń bọ̀ lórí rẹ̀ ti ní ọjà bọ́ọ̀bá ti rọ́jà wo ọlọ́run lè tún kú ọ̀rọ̀ ọjà. wọ́ọ̀rì ọjà tí ìrà wọ́ọ̀rì wọ́ọ̀rì abẹ́ wa. gbogbo aṣọ káàsá lóòrùn. ẹ̀rù ti bà mí ẹ̀rù ti bà mí. ọ̀kàrí ọ̀rọ̀ obìnrin rẹ náà ni mo ṣe pé ọmọ bọ̀ ní gbogbo aṣọ kọ́lá àṣà lóòrùn. ẹ wo bàbá kí ló tún dé síbẹ̀ lára rẹ ti yá. ẹ wo. ká mọ́ tètè kú awo ilé aláyọ̀ àìtètè kú sí awo ìbànújẹ́ màsímọ̀bà ní mẹ́yẹ níyì màkúmọ̀ ṣe bàjẹ́ omi tó dó tí ọ̀sán ọ̀gẹ̀dẹ̀ omi adẹ̀gbìn ọ̀gẹ̀dẹ̀ omi adàrùn. bàbá ẹ ti dàrú mọ́ mi lójú bá. mo mọ̀ pé kò lè yọ tọ́rára rẹ̀ ọ̀balẹ̀. sórí apá ti torí pé kígbó lè kún ó ti fọ́mọ rẹ̀ dà sí jù. ní tí obìnrin rẹ̀ fojú kó ẹbọ tóbìnrin rẹ̀ fojú kó ó ti bà ọlẹ̀ tó gbé ilé ọmọ rú nínú rẹ̀ ó ti bàjẹ́ àtọmọnú ẹ̀. sí pé kò lè bímọ kò lè bímọ mọ́. a jẹ́ wípé ọ̀rọ̀ ti lójú nù ìyà ò gbọ́dọ̀ jẹ́ o. olùdá ènìyàn olùdá ilẹ̀ olùdá omi ẹlẹ́dàá nìkan la lè béèrè lọ́wọ́ ẹ̀ tó lè fi fún ni. alágbà yìí náà. òun nìkan la lè béèrè lọ́wọ́ ẹ̀ tí fi fún ni láyé gbẹ̀gẹ́ olùdá súlẹ̀ tètè wá fọmọ rẹ̀ wá tó nígbà tó ní tú tó ní tú sílẹ̀ Elédùmarè ọba. má lọ rí gbé fún ìyá mi àgbà wọn ní ẹ̀bùn tí a nà lára ìwọ gbé wá ìyá yín àgbà ti yọ ǹdẹ́lẹ̀ jàre. ó rẹra o kí ló ṣe òkú bá yà mí papọ̀ kankan lánàá èmi nìkan náà mo ṣe gbogbo ẹ̀ kí ló gbé sóò ní dìde ni bí yàrá bá ti ránṣẹ́ náà ní ọmọ orojú ní ọmọ orojú ó lẹ̀ lé òsì ó tún wù mí níbi ìsílẹ̀ o. èwo lélẹ̀ ìyá mi ẹ̀bùn tí bàbá mi ní ká gbé fún ìyá mi àgbà tárẹ̀ mọ́ gbé wá fún wa. ó yá gbé kalẹ̀. gbélé. ìyá mi pè sóhun rẹ̀ tí ẹ̀ dá bàbá rẹ̀ ló ní ogun fún. ní sùúrù o ní àkùtì báwọn ẹ lọ gbé fún. ẹyin náà ti tó eléyìí kéré. ó kéré sóòwò lọmọ ni ṣé dandan ni kò jẹun tó ń jẹ orí rẹ ni bí ó bá jẹun ọmọ ṣèbí yóò sì rè bímọ tiẹ̀ kí ni hàn èwe la rí nìsí tó gbẹnu sókè ṣé ni mo ní mọ̀ bímọ tí àbí mi mo fọwọ́ di lójú ara tí mo ní kó mọ̀ bímọ bí mi àbí ni mo ní kó doyún ti rẹ̀ mu tí ò fi lọ́mọ kankan lé bàbá rẹ̀ àbí mo bọ́ lọ́wọ́ rẹ̀ nígbà tí ó fi gbá bàbá rẹ̀ ni kí ni wàhálà gan ṣọ́ra rẹ o. ìyá mi díẹ̀ náà tó nínú nǹkan ní nǹkan. yóò dà fún ọlọ́run wọ. bá ń talẹ̀. ìgbọ́n mi kí ni ẹ̀wọ̀n tí wọ́n ló sọ fún ìyá mi àgbà. títò nǹkan tiẹ̀ wá kọ́ èyí tó kù yìí bàbá ṣe inú ẹ̀
àgún níyan gbogbo àná làájọ jẹ. ilé tí ó sì kó sí yàrá ni ṣé iṣu tó ń bẹ ní ìgbésẹ̀ nìkan lè jẹ ọkàn tánu rẹ ni. bí kò ní gbé fún. dáhùn ìjẹ tí a ṣe dáadáa èèyàn máa ń ṣe dáadáa ni ṣe dáadáa tí ó wù ṣe tí wọn rò pé kékeré ni tí wọn rí wọn gbà wọn kò wọlé là kí n tiẹ̀ ti jẹ kí n tiẹ̀ ti jẹ ewu la jẹ fẹ́ yà lórí nǹkan ní nǹkan. Báyọ̀ gbé lọ fún. Mo gbéra. Mo rí yín náà. Ìwọ̀nba ni o. Bí ìṣèyàn bá ta èèyàn máa ń fọwọ́ bu jẹjẹ. Ẹ wọ́n kó mi ta o. Ẹ wọ́n kó mi tàbí ọmọ ọjọ́ mẹ́jọ. Ìyá wa ti dúdé yìí ti pẹ́. Má bínú sí mi. Tí n bá ìjáde tí mo ní pé ń bọ̀ wá bí wọ́n lè tẹ̀lé mi. Iṣẹ́ tí mo sì fẹ́ bẹ̀ yín sí awo ni. Ṣé mo fẹ́ bẹ̀ yín níṣẹ́ kan ni mo ṣe rán ni pé. Irú iṣẹ́ o. Ṣé mo ọmọ kan tí wọ́n ń pè ní Adunni. Adunni kan náà. Ọmọ yín. Ọmọ wa. Ige tí o ti lé pé ọgbẹ́ fẹ́ tí ò dáhùn. Tí ń fi mí sakọ. Ilé náà ti lé káàkiri èmi nìkan lèmi ò ráyè dìndìnrín. Ṣé rí ẹ dákun ní ìrọ̀lẹ́ ọ̀la òun àtàbúrò rẹ̀ wọ́n jáde lóko mo fẹ́ kẹ́ ẹ bá mi gbé kẹ́ ẹ bá mi ṣe kínní yẹn fún mo fẹ́ kẹ́ ẹ bá mi jálẹ̀kùn ẹ̀ ní jẹ́bẹ̀. Kí n jálẹ̀kùn ẹ̀. Àbí ká jálẹ̀kùn ẹ̀. Ó tó dé o. Kó jálẹ̀kùn ẹ̀. Nǹkan ṣe máa pọ́n wọ báyìí ná. ní bẹ́ẹ̀ mọ̀ pé o ni mo fẹ́ ni. Èmi ń kọ́. Eléyìí ti le ẹni tó jẹ́ pé àrẹ̀mọ ní tẹ̀lé kí ní ìsìn ó lè gbójú fóun bí fífẹ́. ẹ má jà sí i ṣe rí iṣẹ́ tí mo fẹ́ bẹ̀ yìí ń fẹ́ ká wọ ọ̀yà rárá bíi ti kò mọ̀ o ẹ má jà wọ ọ̀yà bíi ti wù ó mọ̀ o ẹ dákun tẹ̀rí tẹ bá mi sí bí mo ṣe fẹ́ tó bá rí bí mo ṣe fẹ́ yín tó bù yín ní owó. Ta ló lè rìn orí ó máa fi ayé tí ó yẹ nìkan. Iyì láyé yí ibi tó yí lọ kò sẹ́ni tó yé ibi tó yí lọ kò sẹ́ni tó mọ̀ àrè ni wá àfi kó lódùmarè tó gbà mí. Kí ló dé tó sọ̀rọ̀ tó lóṣòtì? Kí ló dé tẹ́ ẹ lè sọ̀rọ̀ nítorí Ẹlẹ́dùà? Ìyá àgbà ó yẹ kó mọ̀ wípé tọ́jú ẹ̀yẹ mi bá bọ́ sójú àyà ó sanjọ́. Àmọ́ ojú mi ti dojú ẹ̀jẹ̀. Ẹni èmi Àdùnní bá mú àmúpa ni. Ẹni Àdùnní rìn tí wọ́n ti wá. Ìbá yá.
Onda. Dáhùn ló Onda. Ẹ ǹlẹ́ o, igbó fún ọ. Ẹ wá sórí yín ọmọ burú. Ṣé àmọ́ tìmí síra yín ni? Tí mo ti lọ látàárọ̀ kí n sì dé lálẹ́ kí n jẹun. Ẹ ǹlẹ́ bá lè wa o. Ẹ dákun, rírí tẹ́rẹ́ mi, mo jọ tẹni tí ó fẹ́ relé ìdáná rè dáná. Aṣọ òde ní ń bẹ lára mi. Ẹ rí bàtà rè lẹ́sẹ̀ yìí. Bọ́ ọ bá ṣe tán, wọlé ògbóúnjẹ fún baálé wa. Àbí kí n wọ́n rọ̀ fún. Gbẹ́gbẹ́ ní ìṣe ẹjẹ létí gbọ́rọ̀. Ẹ tó yọnu gbàgbà bí ilé ńlá. Ilé orí yín níbi ẹ̀yìn òkú kòókè. Ẹ wá sọ fẹ́mi pé olè ní sojú fẹ́ẹ̀tò. Ẹ̀yin ó yí ọ̀rọ̀. Ẹ̀dùnú, ṣé orí yóò burú? Ẹ̀dá lọ sórí yóò burú. Ṣé kí n ṣe pé nǹkan mú yín? Mo lọ látàárọ̀ kí n sì dárí wọlé lálẹ́ kí ẹ gbóúnjẹ fún mi kí n jẹun ẹ̀kọ́ ẹ̀ gbóúnjẹ fún mi. Èyí tí mo wá rí tí mo fi kó lé lórí tí mo kó wọnú ilé lè tún wá fi yí ẹ̀bú ara yín. Ẹ wò ẹ má jẹun ló bí mi sí yín o. Ẹ̀dùn ṣé nǹkan ọ̀sẹ̀ yìí méjèèjì báyìí. Kédégbé máa ní sùúrù. Síbí náà ṣe bó yé mi náà lẹ́nu pé gbogbo olú láti fọ́ káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú pàápàá sálábàpàdé ọmọbìnrin tí ń ìyàwó mi lẹ́sẹ̀ yìí. Ṣé ká wá sọ wípé ó ti gun gbogbo olú wa ó ti fi ìyàwó mi gẹ̀ẹ́sì gbogbo olú wa tán ó wá tún kọrí sọ́nà ìlú. Ẹsẹ̀ ìyàwó rẹ̀ gan yálẹ̀. Bọ́ọ̀dù ó ti gbé yàn lẹ́sìn láti ìlú wa lùwà tó tún wá sọdá sódì kejì nínú gbogbo wọnú. Ẹ ṣe kò ẹ síwájú kọ́ ni tẹ̀yìn máa wò sáré ni. Èmi padà lórí ìgbà. Nítorí pé ìdíbẹ́ dògùn olójú rẹ̀ náà ló ṣe ń ka gbogbo tó ṣe tàbí pé ìbọn fẹ́ dògùn. Wéé fi ní kíní jàre. Dán kíní wò lájú ẹ̀. Ó yá máa dán o. Ó dán o pé kí ẹ ju nǹkan lọ. Máa dán o. Ó máa ń gbà ó máa ń jùlọ. Má bọ̀ báyìí. Mo ti gbọ́. Má bọ̀ báyìí. Kíni? Ìbẹ̀yìn ìyá mi àti kágbó òjìlówùrọ̀ kùtùkùtù bómi gbọ́dọ̀ dáná. Lórúkọ tó ń pe àwọn ìyá mi lórúkọ tó ń pe àwọn ìyá mi ọ̀yà iṣẹ́ bọ́ iṣẹ́ ogun iṣẹ́ ọlọ́kọ ìṣàlùjẹ̀nu iṣẹ́ lọ́bọ̀lọ́gùn lọ́ba gbéyàwó mi tíbi ìṣàtìkù mo fẹ́ rí ọ ìwádà. Mo sọ mọ́lẹ̀. Mo dáná mo fẹ́ nara mi kó bára mi. Ìyá mi ẹlẹ́mọ̀ sọ. Ẹlẹ́mọ̀ sọ o. Ó ṣeré ni ìyá mi ẹlẹ́mọ̀ sọ ẹ̀ ní sórí ibú. Ẹsẹ̀ náà mi wá èmi kọ́ mọ́ rárá. Ẹ ní sọ̀bù ìyá mi ẹlẹ́mọ̀ sọ. Èmi kọ́ mọ́ rárá mo ń sọ fún ọ. Ẹ ní sírin ẹ ní sojú sunkún ọmọ. Akẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àfọ̀rọ̀ǹdó sọ̀rọ̀sọ̀rọ̀ ilé báyìí làjẹ́ gbé ìlú làjẹ́ ọ̀bàlẹ̀ gbà àtàjẹ́ ọ̀bàlẹ̀ àwọn méjèèjì òfin múlẹ̀ para wọn ó yá lónìí o kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ni mo gbó kiri ìlú bí ajá. Ọlọ́run irinṣẹ́ tó ti ẹ̀rọ wa olókèrè jù sọmọ pé ọmọ sọ fún mi tọmọ pé mo sì lè gbó jágá lọ tọmọ ní àpò tó mi kọ sọgbọ́n lè gbó tó mi kọ.
iṣẹ́ ti jagunjagun ni kó dáàbò bo ìlú ẹ̀. Iṣẹ́ tàwa ará ilé ọba ni ká ṣàkóso ìlú. Látìgbà tí bàbá mi ọba ti wàjà ńlá ìlú ti ń béèrè kí n wá jókòó lórí àpèrè àwọn bàbá mi. Àmọ́ ni mo fẹ́ jọba lé lórí. Ṣé ìlú tí àmọ́ ti ń pa kúkúrú tí ń pa gúngùn ń dákun wò mí ṣe. Gbogbo tí ọba túlù kó túlù. Gbogbo nǹkan kí nǹkan tí ọba pàlúrú kọ́ pàlúrú. Kọ́sà ti dẹ́ẹ̀dẹ̀ mi sí. Torí bí Ṣàngó bá ń parapà tí bá ń pàrókò ya. Tí ń pa lọ́sì. Táàrà ń parapà tí ń pàtí oró. Ìdálé olóògbòjò sí ni. Gbogbo tí ọba túlù ní kó túlù kọ́sà ti mọ́ dẹ́ẹ̀dẹ̀ mi. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Àti tẹ̀bí ẹ mọ́ ṣe bẹ́ẹ̀. Àti tẹ̀bí ọmọ oníbi nìran ìrìn nímọ̀gán ọmọ àwúlẹ̀ bọ̀rọ̀ ọmọ awúkọ́ gbìnrin bí ẹni fọn ọmọ àbùfẹ̀ gìrìgìrì bí ẹni òjò kù ìrìn ló ti ń bọ̀ lọ pọ̀kọ́ fún mi wá èmi náà ní mú ṣùbọ̀ lágbẹ̀dẹ fún ọ àgbẹ̀dẹ mi tún lọ́nà tìrẹ̀ èjìdá ńlọ́lá èjìdá odò kíní àwọn ọmọ àgbẹ̀ wọn mọ̀ sọ lọ́nà oko wọn ní bàbá wa ti múrin jẹ èṣù ọba ṣọmọ àgbẹ̀ kó fẹnu bòjó wò ìbá mọ̀ pé yín alágbẹ̀dẹ ọ̀run rin mògún rè ọmọ abúlé ṣòwò ṣé kélé lẹ́ẹ̀ mọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ dẹ́n pópó olúmakínbá bẹ́ẹ̀ yín ṣàgàdà mọ́rọ̀ bẹ́ẹ̀ ní rè ọbẹ̀ rè ló dogójì wọ́n dọ̀wọ́ gógógó tọlọ́kọ́ taládàá wọ́n mọ̀ sọ èrè ní mògún àjèjì bá ń dẹ́ sàbàrí tẹrú tọmọ ní bàbá yín rológun. lóògùn ọ̀fẹ́ o dákun gbà mí. Adéwuyì. Bá a bá ní àwo ti pẹ̀lá ìjọ bàjẹ́. Bẹ́ẹ̀ ni ó bàjẹ́. Bá a sì wo ti pẹ̀lá ìjọ ò ní ṣe jó. Kò ní ṣe jó. Bẹ́ẹ̀ mi náà sì mọ bí ọmọ mi lè dé lẹ́yìn wa ọ̀la. Mo ṣe o. Adéwuyì. Orí ètùtù ńlá kan la ṣe. A ṣe ètùtù. Bẹ́ẹ̀ ni. Abo àparò wọn ọ̀tàgbà yóò gbé lórí sẹ̀rẹ̀sẹ̀rẹ̀ wọn máa jẹ kákó. Adébáfún ọlọ́fi tí irun tẹ́. Ìnísìn ayá rẹ̀ sojoojú ọ̀kan bá bí ọmọ rẹ̀ ń ràrùn gẹ́gẹ́dẹ́. Tó kú lọ kárùn lọ. Mo ní okó kú lọ kó kárùn lọ. Mọ́wẹ́yìn. Kẹ́ẹ̀bù òfin ní táwọ́. Ìlú ló ní àjàǹkúrò dùgbẹ̀dùgbẹ̀. Igúnnugún ayé wọn fẹ́ kẹ́ sáyé tètè kẹ́ wá gbẹ́bọ̀ yìí. Àkàlàmọ̀gbò ní ọ̀hún ìwọ́dà. Òwú òní là kí ló bí olóko. Kẹ́ẹ̀bù òfin. Àṣẹ. Kẹ́ẹ̀bù ọ̀dà. Àṣẹ o. Kẹ́ẹ̀bù ọ̀dà lè di ọ̀run dandan. Àṣẹ o. Àjà tí ọ̀lọ́mọ́nú ni dólóòsà lóhùn. Bọ́lọ́gì ní bá gòkè àjà. Ojú rẹ̀ tó ní ojú rẹ̀ tó kó. Ọlá fìdí ẹ̀ sọlẹ̀. Tó bá gbé kalẹ̀ gbọ́dọ̀ gbé ọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Adunni. Àrẹ̀mọ Adéwuyì tó bá gbé ẹbọ kalẹ̀. Adunni. Bẹ́ẹ̀ ni. Bàbá ẹ gbà. Balẹ̀ yìí náà. Déwuyì. Èmi ló kọ. Èèmọ̀ ló kọ lónìí. Ìwọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ara àpò ni ọ́. Mọ̀ dání ni àbí mọ̀ so. O sì lórí láyà. Ọwọ́ àpàtẹ mi ní àyè. Bẹ́ẹ̀ ni. Ta ni ọ́? Ta ni gúnyán fún ọ tó nítọ́bi òṣòro? Dẹ́kun, bó bá tiẹ̀ wá halẹ̀ méèyàn. Tó wàá sọ wípé ọmọ èèyàn bíi tèmi Àdùnní àwa ni. Yọ bá pe lápẹ̀kú ẹ. Ikú ńlá lèmi tí mo pakuru yìí jẹ. Bẹ́ẹ̀ mi bá pẹ́ yẹ tiẹ̀ jẹ kì í ṣe wọ̀. Èmi èdìdì tí mo ṣẹnu abẹ́jẹ́jẹ́ olóhùn àti mú jẹ. Ọ̀nì wàràkà rẹ̀ pàdé àrùn ni mo jà lónìí èmi ni wọ́n jẹ́ ọ̀tá pátápátá. Irọ́ ló pa! Lónìí lọ́mọ ìpọ́nigá tí ẹ̀jọ̀ náà rẹ̀ ti ní orí. Tí ń ní ẹ̀fọ̀n. Ọwọ́ ṣe tó fẹ́ mi ní ìlú ẹ̀mí Àdùnní náà ni ẹ̀jọ́ sì gbẹnu rẹ̀. Ìwọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún Ọjà bá lóun ọ̀sọ̀dọ̀ ẹ̀kú tágbà ní rúrùn ó ṣòro mọ̀jẹ̀. Ẹyẹkẹyẹ ẹrú tó bá lóun òbí yẹn panẹ́ ewu ló dà paṣọ ìjàkùmọ̀ tó bá dùbọ̀ ẹkùn ló dà bọ̀. Ìwọ ọmọ yìí pé mo sáré kẹsẹ̀ mo kàn gbọ́. Fọ́ọ̀rì gígagíga mo kọ̀ dùn. Mo wá bá lẹ́kùn ní títì gbẹ́ngbẹ́ng. Mo wá fi nǹkan mẹ́ta kàn. Dákun mẹ́ta tí mo fi kàn ọ̀hún. Ṣàlàyé ni ó jẹ́ gbọ́.
ẹ máa gbọ́ pònú ayílàdà. Ó fi orógbó kàn án. Obì jẹ́ pè ní àpàlà. Àtẹ́já. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Torí mo gbẹ́gbọ́n ayé mo jẹun ayé sí ọmọdé pẹ̀lú mo mọ àwọn àgbàlagbà. Òní ni wọ́n mọ débi tí a ti fọ́dọ̀ òbílẹ̀ jẹun. Ègbé ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Wọ́n wà á mọ̀ wípé èèyàn ló kò. Ẹ̀mí obìnrin takuntakun. Ẹ̀mí òkú lábẹ́kú dídí. Wọ́n wà á mọ̀ wípé mo ti di ọ̀sán pọ̀ gánrígánrí. Ìràwọ̀ àbàmì tí ń tàn gìrìgìrì. Ọlọ́pàá ń dẹ̀dẹ̀ tí ń sojú ọ̀run kirikiri. Panu ẹ mọ́, mo dojú ọ̀rọ̀ sí Ọlọ́run lónìí n ò ní jẹ́sẹ̀ ẹyẹ rẹ̀ ó tó lé omi mo dìrù ọ̀kẹ́rẹ́ n ò ní jómi ọba ó tòrò. Lónìí torí mi ò ní lọ mọ́ ibi àràbá bá ṣubú sílẹ̀ bí. Ọ̀dà nǹkan mọ̀ lórí. Forísọgbọ́n. Ìwọ ọmọ ìgbẹ́ forísọgbọ́n máa máa rọgọrọ gidigba. Tó bá mọ òrìṣà ṣe wọ́n. Inú bá ń gbẹ́jọ́ sínú ilẹ̀ gbẹ́lẹ̀. Ìgbọ́kù ó ti bẹ̀rẹ̀ sí ní gbẹ́nu rẹ látòní lọ. Ó ti gbọ́jọ́ kú rẹ látòní lọ. Ọyọ ọ̀rẹ́ yẹ gbẹ́ ẹ̀rọ ọ̀nà gbà gẹ́gẹ́ lọ́wọ́ náà dákun fún yá. Ẹ̀mọ́ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ní kàjà wò. Ẹ̀mọ́ imú yìí sì lájẹ̀jẹ̀ bí ó tún ọ̀rọ̀ débẹ̀. Ibi tí wọ́n bọ̀ ọ́nà ọ̀rọ̀ gbé dúró yìí. Sọ́tà rẹ̀ mọ́, òun ní ló gbọ́dọ̀ kú rẹ̀. Àdùnní dákun. Àdùnní kí lè ṣẹ̀yìn tó le tó bẹ́ẹ̀. Àdùnní dákun má pa mí. Ta ni wọ́n pàdé ò bá jẹ́ ìwà rẹ̀ mọ́? Òní náà ló wáyé mọ̀. Àdùnní dákun. Ẹrù gbogbo olùwà lórí èjìká tèmi nìkan. Tó fẹ́ gbọ́ rẹ̀ mọ́, ojú àánú mi ti fọ́. Ìkà lọ́kù, tájọ́ bá wá pẹ́ láyé, ikú ìníkú, ìbáyé! Àdùnní dákun. Àdùnní dákun. Àdùnní dákun. Bántálẹ́ kúrò ní ojú ó sì rẹ̀. Ẹ̀gbọ́n mi dákun. Bántálẹ́, òní ni wọ́n pa rẹ̀ mọ́ o. Ẹ̀gbọ́n mi dákun. Dákun. Ẹ̀gbọ́n mi àdùn. Dákun. Rọ́tàlá jọ̀bí. Ẹ̀gbọ́n mi. Bántálẹ́. Mo pa rẹ̀ mọ́. Mo fi fẹ́ bí ọ. Foríjì. Ẹ̀gbọ́n mi dákun. Kẹ́mi ó mọ́ pa rẹ̀ mọ́. Àbúrò mi. Tọ́bí yẹ kí n pa bí ò bá jẹ́ àrẹ̀mọ. Àrẹ̀mọ tèmi fi gbogbo òfẹ́ mi fún. Èmi náà fífẹ́ bọ́ọ̀lù. Oríjì àrẹ̀mọ. Àrẹ̀mọ. Àrẹ̀mọ ò láforíjì lọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ ni àrẹ̀mọ tó ṣe ikú pa ìyá mi yá mi. Èmi kọ́ àwọn aráàlú ni. Òfin ni. Aráàlú náà ló tún jẹ́ kí bàbá mi ó kú sínú túbú. Òfin ìlú wa náà ni. Òfin ìlú wa náà ni ó jẹ́ kẹ́mi ó fi ìbọn pa ìwà rẹ̀ mi. Ẹ̀gbọ́n mi Àdùnní. Ẹ̀gbọ́n mi Àdùnní. Olóore wa la rẹ̀ mọ́ o. Olóore wa ní o. Bántálẹ́, mo fẹ́ kọ́ lọ́ọ́ rẹ̀ mọ̀ pé inú mi ò dùn bí ẹ̀gbọ́n rẹ̀ Àdùnní àti bàbá yín ṣe wà ní àhámọ́ o. Mo fẹ́ kí ọ pé ọkú ọ̀rọ̀ èèyàn ti yá yín. Òòṣà òkè ó délẹ̀ fàárà òun. Àwọn náà ti gba kádàrá. Ṣebí láti ìjọ táláyé ti dáyé ni ọlọ́lá ti ń fi ọlá àwọn gbá tálíkà lójú. Bántálẹ́ mọ́ sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀. Ọ̀fẹ́ mo rí ẹ̀ṣẹ̀ tí ìdílé yín dá. Bántálẹ́, irọ́ bàǹtàbàǹtà tí ìdílé yín pa fún ìlú ló mú bàbá mi ọba wà lórí ìdùbúlẹ̀ àìsàn báyìí. Ọ̀dà kò burú. Bántálẹ́, ìdí tí mo ṣe rán ni pé ọ gangan ni pé bá ti gba ẹ̀gbọ́n rẹ àti bàbá yín táyọ̀ wọn kò ní ìhàmọ́ tí wọ́n wà torí wọ́n ní téèyàn bá rókù kànlẹ̀ tó bá wà ń fẹsẹ̀ ta tí ń gbá ń pa ìka di méjì náà ni nítorí ẹran ni pé ọ̀nà sórí ẹ̀ṣẹ̀ tí bàbá rẹ̀ dá àwọn olóyè ti sọ̀rọ̀ o wọ́n ti péjọ wọ́n sọ̀rọ̀ wọ́n ní ewúrẹ́ tó bá da fánù là fi kó wọ́n ní irú ẹ̀ṣẹ̀ tí ìdílé yín dáhùn ikú ni o wọ́n pa bàbá rẹ̀ àtẹ̀gbọ́n rẹ̀ ni. Àrẹ̀mọ ìṣàánú mi ẹjọ́ ó pa mí ní bàbá tàbí ó kú fún mi ẹ bá mi bẹ̀ wọ́n. Bántálẹ́, owó tá a fi ra àkàrà ìjà lè sọnù lóòótọ́ ẹ̀gbọ́n rẹ̀ ṣẹ̀ mí gan àmọ́ mo nífẹ̀ẹ́ rẹ̀
ọ̀rọ̀ ti kọjá ẹ̀bẹ̀ o ẹnìkan kò lè tẹ́tí sí ẹ̀bẹ̀ tèmi báyìí mọ́ ó kọjá ẹ̀bẹ̀ ètò ẹ̀ ti sòmí ọ̀rọ̀ ti sòmí náà lọ́wọ́ àmọ́ mo mọ́gbọ́n tààtà ọgbọ́n wà tààtà. Ẹ̀gbọ́n mi Adunni dákun mo bọ́lájà dídé dákun Pàǹtálẹ̀ ẹ̀gbọ́n mi mo ti jẹ́ bọ́ra mo ti di kánnakánná sojú rondo gbẹ̀yìn ẹlẹ́yìn èmi Adunni ti di kánnakánná àbíyẹ́ fò tìfà ìfàyà ní kánnakánná ké èmi ti dàsá láti fò lágbàlagbà kárí ayé tí n bá ti fò lágbàlagbà kárí ayé màá máa rínú ayé tí n bá ti fò lágbàlagbà kárí ìlú èmi Adunni a máa rínú ọ̀dẹ̀dẹ̀ tí n bá wá fò lágbàlagbà èmi a máa rí fún ọmọ ènìyàn. àdàkùn máa fò dọ̀dọ̀ mi mo fò dọ̀dọ̀ mi. Pàǹtálẹ̀ Pàǹtálẹ̀ ọmọ ìyá mi. Ó dáa kò burú tí wọn ò bá wá nípa Àrẹ̀mọ lónìí pẹ̀lú gbogbo ìtàn tí mo ti gbọ́ yìí tí mo ti wá gbọ́ pé Àrẹ̀mọ tún padà wá ṣe mí lóore. Àrẹ̀mọ Pàǹtálẹ̀ àbúrò mi Àrẹ̀mọ o gbúdọ̀ fi ṣaya torí tí wọ́n bá ti di ọba Pàǹtálẹ̀ àbúrò mi gbọ́dọ̀ tó lórí. Èmi ò lè bá yín gbé láàrin ìlú mọ́ èmi ti ń lọ ìrìn àjò tí mo tó padà sáàrin yín mọ́ láéláé ṣùgbọ́n ilé ọlá tí ń bẹ lẹ́mìí mi pé wọ́n dé tí wọ́n sì sọ gbogbo ẹbí mi dọlọ́lá tí wọ́n déhùn ó bẹ̀rẹ̀ látòrí àbúrò mi Pàǹtálẹ̀ ó bẹ̀rẹ̀ látòrí àbúrò mi
dùn ta ló lè rìn orí ó máa fi ayé sí òye nìkan. iyì láyé ń yí ibi tó yí lọ kò sẹ́ni tó yé ibi tó yí lọ kò sẹ́ni tó mọ̀ àrè ni wá àfi kó lódùmarè kó gbani. ojútùú lọ́mọ ń wá àìrójú ló ṣe déédéé oríire lọ́mọ ń fẹ́ wọ́n fún ní dákejì ayé omi ló tọrọ ìpọ́n ni wọ́n gbélé lọ́wọ́ àlá ló béèrè aṣọ pupa ni wọ́n fún ayé tí ò yẹ nìkan. ẹni orí bàbá ṣe ó máa dúpẹ́ ọlọ́run ní kì í ṣagbára ẹni tó bá sàn fún o kó má fẹ́ nìké kì í ṣe yẹ̀yẹ́ olódùmarè lọ́ba tó mọ̀ òun náà ní ọ̀rọ̀ ayẹyẹ olùdáyé. olùdá ènìyàn olùdá ilẹ̀ olùdá omi ẹlẹ́dàá nìkan la lè béèrè lọ́wọ́ ẹ̀ tó lè fi fún ni òun nìkan la lè béèrè lọ́wọ́ ẹ̀ tí fi fún ni láyé ìgbẹ́jẹ́ olùdá súlẹ̀ tètè wá gbọ́mọ rẹ̀ wá tó nígbà tó ní tú tó ní tú sílẹ̀ Elédùmarè ọba. ẹyẹ lè láké ó sá lọ sílùú òkò.